máa judge ara wa níbi tá a wà yìí látara pé àwọn àfáà wa kọ́ wọn kéwú baba Kamali àtàrà aṣẹ́ tí wọ́n ṣe al-hukmu bi-zawahir bàbá fẹ́ dájọ́ fún yàn ìtàláwò láfi dájọ́ ó dá wa lójú pé nù kẹ́ni baba Kamali wa ó dá wa lójú látara ìdààmú babalágége lára gbogbo àwọn ọmọ kéwú ó dá wa lójú pé tọ́nà wọn bẹ bí wọn látara ìmọ̀ táwọn oníkálukú lò látàárọ̀ inú kẹ́ni babalágége wa àmọ́ tó bá kù díẹ̀ síbi wípé wọ́n fẹ́ béèrè pé ìwà tá à ń wù láwọ ọmọ kéwú àti wàhálà tá à ń dálẹ̀ láàrin ara wa tọkàn gbà fún kan tí kò gbà fún kan tọ́lọ́n bá fẹ́ fi bí àwọn bàbá yẹn sọ́mà bọ́ ní wàhálà. fakalafa min ba'dihim. fakalafa min ba'dihim khalfun adawu salata. ọmọ mọ̀rìkàsí tó fẹ́ gbèjà babalágége tó wá ń bú àdàbí ó dá mi lójú tọ́lọ́n bá fẹ́ gbé babalágége ńkọ́ sọ́mà bọ́ ṣó wá láìkì àfa ẹ̀ ṣó láìkì àfa ẹ̀ nìyẹn ló ń kó wọn sínú kọ́lọ́n máa bí wọn. gbogbo ẹ̀ tá a máa láìkì àwọn bàbá yẹn tá a láìkì bàbá olùkọ́ àgbà tá a láìkì bàbá lágbègbè tá a láìkì búlálà gbogbo àwọn bàbá yẹn wọ́n ta ẹni tẹ́ ń gbèjà tó fẹ́ fèsì fún ìbẹ́nu sáré kò lè fèsì. gbogbo ohun tó kù wọ́n kù ní gbọ́lọ́ ń dákun ṣàánú mi àwọn bàbá yẹn máa di iṣẹ́ gan. ẹ notice pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ àwọn tí àwọn bàbá yìí bí wọ́n máa ń dákẹ́ ni. ẹ notice níjọ́ tí àwọn kan ń jàjà wèrè kan mọ̀rẹ́kàsí ni àtàràbí ni kíní kan ni àti kíní kan bàbá wa alhafid ọmọ bàbá wa Sheikh Habibullah Adam Abdullahi Alori èèyàn mi dáadáa ta ni aláyé yẹn ń post bọ́ọ̀lù sọ̀rọ̀ láyìn ni ẹ̀yin kan sì ń gbèjà pé wọ́n ń bú bàbá lágége ọmọ ẹni tí wọ́n ń bú ó ń post bọ́ọ̀lù ẹ̀yin ń gbèjà rẹ̀ tá ń sori búnú ẹ̀yin méjì báyìí. fakalafa min ba'dihim khalfun. ohun tó yẹ ká bísí ti pọ̀ ẹ ti fẹ́ da oníkálukú pọ̀ mọ̀rẹ́kàsí tó ní nọ́mbà dàbí pọ̀ lọ́gbà ta ní nọ́mbà ara wa gan-an ó ti wá di pé tá a bá dé òde àfi kẹ́rù máa bà wá tá a bá fẹ́ tú àyà Kùránì à nílé tú síbi tọ́lọ́ ń fẹ́ mọ́ á ti di pé tí n bá sọ báyìí mọ̀rẹ́kàsí á sọ̀rọ̀ o tí n bá sọ báyìí àdàbí á sọ̀rọ̀ o ṣé torí mọ̀rẹ́kàsí nìkan lọ́nà ṣe sọ Kùránì kalẹ̀ ṣé torí àdàbí nìkan lọ́nà ṣe sọ Kùránì kalẹ̀ ṣé torí àgbárígì tó máa lọ́nà ṣe sọ Kùránì kalẹ̀ ẹ jẹ́ kó ní kálukú tú Kùránì kó farabalẹ̀ tú síbi ìbẹ̀rù Ọlọ́run kó máa tú èyí gbèjà àwọn bàbá yẹn mọ́ ìgbèjà tẹ́ ń gbèjà jù tọ́lọ́ ń bá fẹ́ fi àwọn ọmọ kéwú tó fẹ́ fi bí àwọn àfa wa sọmọ àbọ̀ táwọn àfa wo bá sì ti bọ́ tọ́ bá ti tínú wọn bá ti dùnú sáré alibarika kò wọnú kí ó tá a náà ké mọ́ gbogbo àwa tá a nóbi lọ́rùn àwa la gbọ́dọ̀ ṣọ́ra tó bá wà lójú ayé àlè àwọn bàbá wa nínú wàhálà o tó bá ti wọnú sáré ìwà wa nìkan ló kù torí pé kí ni wọ́n bí wọ́n ní ìbéèrè tá a nàbì sọ ó ní kullukum ra'in wa kullukum mas'ulun subhana rabbika. Kai.